ibi à ń lò jìnnà ibi à ń yà lọ́pọ̀ wọ́n ní ò sóògùn mọ́. irọ́ ni ẹ pa. lọ́nà ìwà bá. ẹni tó bá ní kò sóògùn mọ́ níbi tó rìn dé ń ló mọ àwọn nǹkan tí wọ́n fi ń rò pé kò sóògùn mọ́ iná ní ìgbàkúgbà tí àwọn èèyàn ń gbà ó wà nínú àwọn oògùn kọ̀ọ̀kan tí àwọn agbọ́njú gbọ́ lọ́dọ̀ bàbá wa tí wọ́n kọ iye tí o gbọ́dọ̀ gbà fún sẹ́wọ̀n pé tó bá ti jù bẹ́ẹ̀ lọ kò ní ṣiṣẹ́. àwọn ń fi làákàyè gbé ni kì í ṣe pé ká ní kọ́rọ̀ rẹ̀ mú iye tí ò yẹ kó mú wá tí ò gbà. àwọn nǹkan wọn ni ò jẹ́ kí oògùn máa jẹ́ lásìkò tá a wà yìí oògùn sì ń jẹ́ o bọ́ ọ bá ṣe rìn mọ́ iná ẹ̀ lọ́ọ́ ṣe máa. ìjẹ́ ọmọdé ilé tó bá wa lẹ́jẹ̀ màmá ṣe àgbàlagbà tó ń bá wa lẹ́jẹ̀ màmá ṣeun obìnrin tó ń bá wa lẹ́jẹ̀ màmá ṣe ọkùnrin tó ń bá wa lẹ́jẹ̀ màmá ṣeun àwa dúpẹ́ púpọ̀ bẹ́ẹ̀ ń bá wa lẹ́jẹ̀ àtiwá o a dúpẹ́ lọ́wọ́ ọmọdé a dúpẹ́ lọ́wọ́ àgbàlagbà a dúpẹ́ lọ́wọ́ obìnrin a dúpẹ́ lọ́wọ́ ọkùnrin a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ iléeṣẹ́ Oyèláwùn TV káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbálá ayé àgbà dúpẹ́ lọ́wọ́ yín ẹni tí ń jẹ sàárà òun lọ̀gá ẹni tó ń ṣe sàárà. gbogbo ẹ̀dákẹ́dá tó bá sọ pé òun máa dà yín láàmú ní gbogbo ibi tẹ́yìn tí ń gbọ́ mi tẹ́yìn tí ń wò mí ní àsìkò tá a wà yìí ẹni tó bá sọ pé òun fẹ́ dà yín láàmú Elédùà ọba ọ̀bá ògo àdéńtàn láàmú torí pé ajímúnisẹ́ onísọmọ Ògún. ajímúnisẹ́ ní sọmọ Ògún. bẹ́ẹ̀ ni ajígbédẹkọ́. ajígbédẹkọ́. ọmọ èrè látàn. ọmọ èrè látàn. èsùmàrè ẹ̀gọ̀. òṣùmàrè ẹ̀gọ̀. tó ń ti ọ̀run sọ agodẹ sílé ayé. tí tọ̀run sọ agodẹ sílé ayé. ó dífá fún ọlọ́mọ amú bíi dígí. ó dífá fún ọlọ́mọ amú bíi dígí. ó dífá fún ọlọ́mọ alà bí àtàsà. ó dífá fún ọlọ́mọ alà bí àtàsà. ifá ní tọ́rọ̀ bá ṣe bí ìjà. ifá ní tọ́rọ̀ bá ṣe bí ìjà. tọ́rọ̀ bá ṣe bí ìbínú. tọ́rọ̀ bá ṣe bí ìbínú. ọmọ ìyẹn là ń bẹ̀ lọ́wọ́ ẹ̀ sí. ọmọ ìyẹn ni là ń bẹ̀ lọ́wọ́ ẹ̀ ní sí. ogbè ẹ̀yọ́nú o. ogbè ẹ̀yọ́nú o. ìwọ lọmọ ìyá oṣó. ìwọ lọmọ ìyá oṣó. ìwọ lọmọ ìyá àjẹ́. ìwọ lọmọ ìyá ìmèrè. mo bẹ̀ ọ́ lọ́wọ́ ẹ̀ sáwọn ọmọ ìyá rẹ. mo bẹ̀ ọ́ lọ́wọ́ ẹ̀ sáwọn ọmọ ìyá rẹ lónìí. ẹni tó bá wá bẹ̀ nínú wọn. ẹni tó bá bẹ̀ nínú wọn. tí ò bá gbọ́. tí ò bá gbọ́. kólúwẹ̀ kó di àìdán. kólúwẹ̀ kó da ìdán. kó má rí àlélẹ̀. kó má rí àlélẹ̀. kí ni ó máa rún. kí ni ó máa rún. ọkàn ó máa rìn. kọ́kẹ́ ó máa rìn. káyà ó máa ta. káyà ó máa ta. kí làákàyè ó máa yí padà. kí làákàyè ó máa yí padà. ká lè fi gbogbo àwọn olólùfẹ́ wa sílẹ̀. kọ́kẹ́ gbogbo àwọn olólùfẹ́ gbogbo àwọn ọ̀tá tó bá wà lọ́kànnà tá ìgbẹ̀gbẹ̀ yìí olólùfẹ́ lè ṣe Oyèláwùn TV gbogbo ohun bàbá kálẹ̀ yóò máa ṣàwọn ọ̀tá wa pátápátá. àṣẹ Ìdùmarè ó máa ṣe wọ́n. kó máa ṣe wọ́n. bẹ́ẹ̀ni ẹni tọ́kọ̀ ó pa nínú ọ̀tá wa ẹni tí ó bọ́ sódò nínú ọ̀tá wa gbogbo àwọn tí wọ́n bá ń rò pé ká ṣiṣẹ́ gbogbo ẹni tí ń rò pé ká ṣiṣẹ́ ká má jẹ́ káwọn náà má jíṣẹ́ wọn káwọn náà má lè jíṣẹ́ wọn. bẹ́ẹ̀ ni mo sọ orí bí ó ṣe rí nu àrẹ̀sọ̀nù báyìí ní tọkùn bẹ́ẹ̀ ni àgbójántajá àrẹ̀sọ̀nù ń tọkùn wọ́n rìn wọ́n sọnù orí ìkiri bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́ máa tán sí gbogbo àwọn ọ̀tá wa tí wọ́n rẹ́bùrú wa kí wọ́n tán sórí ìkiri.